mo ba mo ra ku oni osunju ni ede ba wa sosogo ba mo dele won o ti ba mi toju yara kan sile yara yen igba na alabielo na sese de odo won ni yara yen la alabielo gbe yan ba ni semi ati okunrin lejo mo gbe mo ni mo e popun la mejeji ni yawo ga wa lo ba won ra stove fun mi won ra gari gbogbo nje orisirisi won sa ra fun mi won ra kerosene won wo pe ile bi omode ti won fi le se gbogbo ti won se fun mi yi be bi a ba wa fe sere nigba ko to asipa ta ba ti se practice emi ma ko pa to po baba wa nde ni manager ngba na bi be mi ati baba wa nde ba ni se po to ba foju buruku wo mi bayi aya mi o so ki pe ah oya mo ti sise emi o mo pe o kan se action ti e ni titi nigba ti a se ola ni yonu emi mo se pa to po ju nbe nigba ti a se folaji o emi gan ni o ba folaji o ebi pe nigba ti won bere owo osu tun fun mi won bere lori 200 naira owo osu e 200 naira ah ko 200 naira mi da yen won fun alabi yelo 150 tori alabi yelo fi be gbo yoruba yoruba eko lo ma so ngba na emi mo ko bi ase lulu a ti ra wa mo bi kan ni odo re mo ko ni oya donu ya wa mo ko mi lu ani o ma so pe kegan kekeje ni o mo da lohun titi nigbati awon se ko to asipa on to wa fata fa oloye de jade enu ko to asipa ni gba na ti an se ko to asipa ti a ba sere eni to ba se ole tamo yan ba wa wo ere on ti ba wa ri ni goro o le nilo en to ba se were a ni were nilo baba ronu pe nti o mo pe ani o ko buruku eja ku sora wa loko baba wa nde lo won mo je ola o se bi kan baba wa nde iya o sogbo lo won mo je lagbendu iya o sogbo emi na ni ba mo je tafa oloye de bi tafa oloye de se yo ninu ko to asipa ni opolopo ere ni mo ba won se asilani yonu ase orogun adedigba folaji yo ese malu iye kan soja ati be lo mo gbe titi ni odo ninu ile baba oyin adijobi ebo emi na wa ya emi na ba ku ni ah ede mi na lo rent ile si ku emi na ba rent ile ibe ni mo sa wa titi emi na fi dagbo ṣùgbọ́n nígbà tí a ń gbé stage káàkiri eré kan wà tó jẹ́ pé o ní ìtàn bàbá àwọn oyin adéjọbí débi pé tí a bá lọ seré òun èmi náà ni màá kópa tó pọ̀ jù láti bẹ̀rẹ̀ títí dé òkú sín méjì sí mẹ́ta tí ó parí ẹ̀rín ni làwọn èèyàn mọ̀ rí tó bá ti wá di pé òkú sín bíi méjì sí mẹ́ta àwọn èèyàn wà á bẹ̀rẹ̀ ríronú láti wọ́n wà á mọ̀ sun ẹkún bí ìtàn yẹn sí lọ torí nínú eré yẹn ibẹ̀ ni a ti sọ ìtàn ìgbésí ayé bàbá wa olóògbé ìyá adéjọbí tí ẹni tó ṣe wọ́n ń gbà náà nínú eré yẹn tá bá ti rí pé adéjàre ò wá ọkọ mi ìwọ kò kí mi mọ́ jọ̀wọ́ kí mi o olú ti dá ọ láàrin wọ́n kí mi o olú ti dá ọ láàrin bàbá náà bá dáhùn àwẹ̀lé ọ̀sẹ̀ o aya bàbá mi àánú ṣe bí ojú òun ni ìwọ ló gbégi ilé mi lọ́wọ́ ìwọ ló máa tún mi dá o ṣùgbọ́n mo tọrọ olúforíjìn ọ̀ o tún ọ yí padà láyé gbogbo ó sì gbénu ìdájọ́ ayé rèé o
Adani tan ti dani tan tabani je to de abani je side o ba wa lo wa tun ni si aye toto aye akamora iniyan lo so gba dogun igba ku ti le kun iwo re o07065457116. Gbogbo ìrànlọ́wọ́ tí ẹ̀yin olólùfẹ́ wa bá lè ṣe fún wa àgbà tí ń dé ìwọ̀nba làwọn èèyàn ń pè á sí sinimá mọ́mọ́ àgbà ti dé ṣùgbọ́n gbogbo ìrànlọ́wọ́ tẹ́yin olólùfẹ́ wa bá lè ṣe fún wa àpọ̀.